máa wà sọ́mọ ló máa wà sálàáfíà lágbára lọ́wọ́ Elédùmarè ọba. Ẹni tó bá ní okú ló máa ṣáájú ẹkú. Ẹ̀rí Madam Rashida Ọlábísí aya ẹnjìníà Zakari Awuya ọlọ́wọ̀n kò ní jẹ́ báwọn tọ́jú kú. Happy birthday to you mama Dìtàwọ̀ olóríire. Lẹ́ni mo fẹ́ relé bàbá rẹ̀. Lẹ́ni mo fẹ́ relé bàbá rẹ̀. Lẹ́ni mo fẹ́ relé bàbá rẹ̀ ooo. Madam Ọlábísí Fàṣásí olóríire. Ṣébílẹ̀ bàbá rẹ̀ ni. Ẹ̀yin lọ́mọ aró múlò bí òyìnbó. Ọmọ níhun tó òyìnbó ní nínú ilé. Òyìnbó ológun nínú ilé bàbá yìí ni. Ẹ̀yin lọ́mọ olú ńlá. Ọmọ ọlọ́pọ̀ nílé ìṣẹ́rí ooo. Ọmọ kápọ̀ pàpà jáwá jẹwà. Bẹ́jẹ̀ tó wá náà jẹnu. Káfọ́ gèdè kéjọ ọwọ́ tukọ̀ délé ìṣẹ́rí. Ọmọ arúgbó èdè yìí ti ń fàyàfà. Bákẹ́sán o gájú ùgò. Ọmọ olú ńlá bẹ́ẹ̀ gájú kùkùté. Bí bàbá iṣẹ́ ti rí kàn agbẹ́mọ̀lé lọ́wọ́ kékeré ọ̀dẹ ni bàbá yín kúkú ti ń ṣe. Ọmọ mọ̀rọ́mọ̀rọ́ nìyí. Aṣọ ọ̀pá méje èyí tó kù nínú aṣọ akẹ́sán bọ́. Ẹ mọ̀ kó ti tọ́ máa kúṣẹ́ dàbòrà gẹ́gẹ́ bí aṣọ ni oṣù akẹ́sán lẹ́rìí ọmọ àgbẹ̀ tí ó mú ẹ̀. Madam Rashida Ọlábísí ọmọ Fàṣásí aya ẹnjìníà Mọ̀súrùdín Zakari Yahu. Èyí ò ní nílé bàbá kó má ṣe bá lè yàtọ̀. Ẹ̀yin ò ní fọwọ́ sí júwèlé màmá ẹ̀yìn. Ìyá yín lọmọ ọmọ abẹ́rẹ́ jó. Ọmọ abẹ́rẹ́ jó ọmọ sàgà lógun. Ọmọ òyìnbó pàtẹ ẹ̀lẹ̀kẹ̀. Ọmọ abẹ́rẹ́ jó pàtẹ ẹ̀fọn. Ọmọ fàyà ṣe sí ọ̀sọ́run ẹ̀tù. Ẹ̀yin lọmọ alẹ́ góńgó pẹ̀tù ẹ̀fọ́ ọ̀nà. Ọmọ àjànà òní yín. Ọmọ òròdú nọ́mùnọ́mù nọ́mùnọ́mù nọ́mùnọ́mù. Ọmọ àjànà òrò. Ọmọ bọ́rọ̀ mi ò pagi. Bọ́rọ̀ mi ò pọ̀pẹ́. Bó bá jẹ́ kí gbàgùdá nìkan lóró nílé ìpàdágùn jẹ́ kó máa fà lọ. Àrùgbé tí pa ìjẹ̀fà ọ̀nà. Àrùgbé tí rígi nípẹ́ kò pamọ́. Ṣètìlẹ́yìn bàbá yé kókó ń wá kiri. Àwọ̀ ẹ̀gbọ́n